Dítarónómì orí 9 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 20. Gbogbo òfin tí mo pa láṣẹ fún ọ lé òní ni kí ẹ̀yin máa kíyèsí láti ṣe, kí ẹ̀yin kí ó lè yè, kí ẹ̀yin sì máa pọ̀ sí, kí ẹ̀yin sì wọnú rẹ̀ lọ láti gba ilẹ̀ náà tí Olúwa ti búra fún àwọn baba yín. Kí ìwọ kí ó sì rántí ọ̀nà gbogbo tí Olúwa Ọlọ́run rẹ ti mú ọ rìn lé aginjù láti 40 ọdún yìí wá, láti rẹ̀ ọ́ sílẹ̀ àti láti dán ọ wò, láti mọ ohun tí ó wà lé àyà rẹ bí ìwọ ó pa òfin rẹ̀ mọ́ bí bẹ́ẹ̀ kọ́. Ó sì rẹ̀ ọ́ sílẹ̀, ó sì fi ebi pa ọ́, ó sì fi mánà bọ́ ọ tí ìwọ kò mọ̀, bẹ́ẹ̀ ni àwọn bàbá rẹ kò mọ̀, kí ó lè mú ọ mọ̀ pé ènìyàn kò ti pa oúnjẹ nìkan wà láyé, bí kò ṣe nípa gbogbo ọ̀rọ̀ tí ó ti ẹnu Olúwa jáde lé ènìyàn wà láyé. Aṣọ rẹ kò gbó mọ́ ọ lára, bẹ́ẹ̀ ni ẹsẹ̀ rẹ kò wú láti 40 ọdún yìí wá, kí ìwọ kí ó sì mọ̀ lé ọkàn rẹ pé bí ènìyàn ti bá ọmọ rẹ̀ wí, bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run rẹ bá ọ wí. Kí ìwọ kí ó pa òfin Olúwa Ọlọ́run rẹ mọ́, láti máa rìn lé ọ̀nà rẹ̀ àti láti máa bẹ̀rù rẹ̀. Nítorí Olúwa Ọlọ́run rẹ mú ọ wá sínú ilé rere, ilẹ̀ odò omi tí orísun àti ti abẹ́ ilẹ̀ ti ń ru sókè láti àfonífojì àti òkè jáde wá. Ilẹ̀ àlìkámà àti ọkà bálè àti àjàrà àti igi ọ̀pọ̀tọ́ àti igi pomegranate, ilẹ̀ òróró ólífì àti oyin. Ilẹ̀ nínú èyí tí ìwọ kì yóò fi ṣẹ́ jẹ oúnjẹ, ìwọ kì yóò fẹ́ ohun kan kù nínú rẹ̀. Ilẹ̀ tí òkúta rẹ̀ ìṣe irin àti láti inú òkè yìí tí ìwọ ó máa wá idẹ. Nígbà tí ìwọ bá sì jẹun tán tí o sì yó, nígbà náà ni ìwọ ó fi ìbùkún fún Olúwa Ọlọ́run rẹ nítorí ilẹ̀ rere náà tí ó fi fún ọ. Máa kíyèsára rẹ kí ìwọ kí ó má ṣe gbàgbé Olúwa Ọlọ́run rẹ, lí àìpa òfin rẹ̀ àti ìdájọ́ rẹ̀ àti ìlànà rẹ̀ mọ́ tí mo fi lélẹ̀ lé àṣẹ fún ọ lé òní. Kí ìwọ kí ó má bàa jẹyó tán, kí o kọ́ ilé dáradára kí o sì máa gbé inú rẹ̀. Àti kí ọ̀wọ́ ẹran rẹ àti àgbo ẹran rẹ kí ó má bàa pọ̀ sí tán, kí fàdákà rẹ àti wúrà rẹ pọ̀ sí i àti kí ohun gbogbo tí ìwọ ní pọ̀ sí i. Nígbà náà ni kí ọkàn rẹ wá gbé sókè, ìwọ sì gbàgbé Olúwa Ọlọ́run rẹ tí ó mú ọ láti ilẹ̀ Egypt jáde wá kúrò lé oko ẹrú, ẹni tí ó mú ọ rin aginjù ńlá tí ó sì lé ẹrù, níbi tí ejò amúbíiná wà àti àkékè àti ọ̀dá, níbi tí omi kò sí, ẹni tí ó mú omi jáde fún ọ láti inú òkúta akọ wá, ẹni tí ó fi mánà bọ́ ọ lé aginjù tí àwọn bàbá rẹ kò mọ̀ rí, kí ó lè rẹ̀ ọ́ sílẹ̀, kí ó lè dán ọ wò láti ṣe ọ́ lóore nígbẹ̀yìn rẹ̀. Ìwọ sì wí lé ọkàn rẹ pé agbára mi àti ipá ọwọ́ mi ni ó fún mi lé ọrọ̀ yìí. Ṣùgbọ́n kí ìwọ kí ó rántí Olúwa Ọlọ́run rẹ, nítorí pé òun ni ó fún ọ lé agbára láti lé ọrọ̀, kí òun kí ó lè fi ìdí májẹ̀mú rẹ̀ tí ó búra fún àwọn bàbá rẹ kalẹ̀ bí ó ti rí lé òní yìí. Yóò sì ṣe bí ìwọ bá gbàgbé Olúwa Ọlọ́run rẹ, tí ìwọ sì tẹ̀lé ọlọ́run mìíràn tí o sì ń sìn wọ́n, tí o ń bọ wọ́n, èmi tẹnu mọ́ ọ fún yín pé rírun lé ẹ̀yin ó run. Bí àwọn orílẹ̀-èdè tí Olúwa run kúrò níwájú yín, bẹ́ẹ̀ ni ẹ̀yin ó run, nítorí pé ẹ̀yin ṣe aláìgbọràn sí ohùn Olúwa Ọlọ́run yín.